orí tó máa dádé inú agogo idẹ ní tí wá, ọrùn tí ó lo èjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agogo idẹ ní tí wá, ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń kóná yanranyanran inú agogo idẹ ní tí wá. Ká tó fènìyàn joyè láàrin ìlú, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ènìyàn pàtàkì láwùjọ. Bẹ́ẹ̀ ẹni tí ó joyè gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní àwọn àmúyẹ kan. Fún bí àpẹẹrẹ, ẹni tí ó joyè gbọ́dọ̀ jẹ́ akíkanjú ènìyàn tó sì jẹ́ ọlọ́pọlọ pípé ẹ̀dá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n máa kó wá bá irú ẹni bẹ́ẹ̀ láti parí tàbí yanjú. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ ènìyàn tí kì í rólé apá kan dápá kan sí. Ó gbọ́dọ̀ jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ tó sì gbajúmọ̀ láwùjọ. Nílẹ̀ Yorùbá, oríṣiríṣi oyè ló wà tí wọ́n máa ń fi ní jẹ. Lára wọn ni oyè balógun ìlú, èésà, ọ̀tún, òsì, báṣọ̀run, ìyálóde, ìyálọ́jà, àgbà akin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn a tún máa foyè dánilọ́lá yàtọ̀ sóyè ìlú bíi bọ́ba jíròrò, bọ́ba gúnwà, bọ́ba níyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oyè kan wà tí àwọn ọba aládé máa ń fi àwọn ènìyàn jẹ gẹ́gẹ́ bí aṣojú wọn lágbègbè tí wọ́n bá ti fi wọ́n jẹ. Àwọn kan a máa pe oyè náà ní aṣojú ọba, àmọ́ èyí tó gbajúmọ̀ jù nílẹ̀ Yorùbá ni baálẹ̀. Ọmọ oníbòkan ìbòkan tó yájọ oníbòkan dínlógún ọgbọ́n tó bá kú ẹmú bòkan bò kó ló ṣẹṣẹ burúkú olóyè àmúbọ̀sùn. Máa ìjọ olóyè ètò kan Ìjẹ̀ṣà. Ọmọ olóyè kan ìwé kan bó bá sàn wọ́n èké yóò máa sàn wọ́n èké ní abẹ́ẹ̀ni ìkùlé àsílẹ̀ abẹ́. Ènìyàn tó ń ṣojú ọba níletò kan, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ níletò náà, baálẹ̀ ni ó máa ṣe àkóso rẹ̀ tí ó sì máa mú tó ọba létí. Ọ̀rọ̀ tí baálẹ̀ ò bá lè yanjú ni ó dọ́dọ̀ ọba aládé. Oyè baálẹ̀ ṣe pàtàkì nínú oyè jíjẹ nílẹ̀ Yorùbá tó sì ní ìlànà tí wọ́n fi jẹ ẹ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí láti mọ irúfẹ́ ẹni tí wọ́n fẹ́ fi joyè baálẹ̀, olóyè àti àwọn ènìyàn rẹ̀ wọ́n fi tijó tìlù lọ sí ààfin kábíyèsí. Lẹ́yìn ìgbà náà ni kábíyèsí ó súre fún baálẹ̀ tí wọ́n ó sì sọ nípa irú ènìyàn tí irúfẹ́ baálẹ̀ bẹ́ẹ̀ jẹ́. Ọ̀pẹ̀ láyé, ọ̀pẹ̀ lóyè, ọ̀fàlàáfíà lò, ọ̀fìdùnnú lò, ọ̀rùwó ná, láwùjọ rẹ̀ Ọlọ́run ní sọ ọ́ dẹni ẹ̀yìn. Nínú ilé ọ̀ní dẹni ẹ̀yìn. Oore tó wà lọ́wọ́ ní gbàdànù. Àlékún oore Ọlọ́run tó bá ń ṣe fún ọ. Yóò yẹ ọkùnrin yẹ ẹ̀ fún ọ. Ọ̀ní fọmọ lò ó, ọ̀ní fàyà ṣe sàrá rẹ̀. Gbogbo tó ní ó máa pọ̀ sí ni, dáadáa ni ó máa pọ̀ sí ni. Ọlọ́run ṣe ọ́ ní olóríire, Ọlọ́run ṣe ọ́ lóníwàárí, Ọlọ́run ṣe ọ́ lónígbàárí. Ìgbà rẹ̀ ó tu tẹrú tọmọ lára, yóò tu ọkùnrin lára, yóò tu obìnrin lára, yóò tu ará ilé lára, yóò tu ará òde lára. Ọlọ́run ní jẹ́ kí ikú kíákíá pa ọ́ pẹ̀lú ayé pẹ̀lú ọ̀gá Ọlọ́run ní kíkú lọ fi jẹyè ẹ̀kọ́ lọ fi lò ó kùtàkùtà náà lò bẹ́ẹ̀ àrídẹ́ àṣẹ bẹ́ẹ̀. Wọ́n yẹ máa sọ wọ́n ti fi ọlẹ́ ọ̀hún kò ní fi ọlẹ́ ọ̀hún fi ọlẹ́ ọ̀hún yóò ti ọlẹ́yìn lórí omi ìrètí ọ̀ṣubú ara ọ̀nà ìṣubú ẹ̀mí. Lẹ́yìn èyí ni wọ́n mú baálẹ̀ wá kí kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó wá mú lọ sínú ilé oyè láti
lọ wọṣọ oyè fún un. Tó bá ti wọṣọ oyè, wọ́n á fi ìlẹ̀kẹ̀ sí lọ́rùn àti ọwọ́. Wọ́n wá jáwé àkókò lé lórí gẹ́gẹ́ bí baálẹ̀. Àmọ́ nílẹ̀ Ìrágbìjí nípínlẹ̀ Ọ̀ṣun, ewé àkókò àti ewé ìyeyè ni wọ́n fi joyè níbẹ̀. Lẹ́yìn ìgbà tá a ti ṣèbà Ọlọ́run, tá a ṣèbà gbogbo àwọn aláṣekù, ìbá gbogbo Àgbìjí tó ti lọ àyè yìí, gbogbo àwọn kó jẹ́ kí ìbà kó ṣẹ. Ewé àkókò nìyí, ìwọ ọmọọba Mashood Oyèkánmi tí mo fi ń jẹ baálẹ̀ ti ayédáadé di Ògùngùn ní òní, ìgbà rẹ̀ ó túbà àṣẹ, àkókò rẹ̀ ó túṣẹ àṣẹ. Pẹ̀lú ògùn Ọlọ́run, bọ́ ṣe ń joyè ìnira ò ní bá ọ̀rọ̀ kò ní bá gbogbo òbí Ògùngùn, kò ní bá gbogbo ẹgbẹ́ baálẹ̀, kò ní bá gbogbo ìjòyè, ní bá ọba. Ewé kejì tàbí joyè ní Àgbìjí òun ni ewé ìyeyè. Ewé ìyeyè ìgbà ní òòrùn, ewé ìyeyè ìgbà ní àwọn tí wọ́n ní ìròyìn lọ́wọ́. Ewé ìyeyè ìgbà ní ọmọ tó bí ìkòròyìn lọ́wọ́. Ewé ìyeyè ìgbà ní wọ́n máa ní ìpín àṣẹ, wọ́n máa fẹ̀ sí ní àṣẹ, wọ́n máa rí ṣe sí ní àṣẹ, ọ̀rọ̀ rẹ̀ máa yè ní àṣẹ. Owó tó jẹ́ ọmọ òkú kò ní jẹ́ ti ẹ̀, kò ní jẹ́ ti ìlú di Ògùngùn, kò ní jẹ́ ti ìlú Ìrágbìjí, ọ̀pẹ́ láyé náà. Ewé kẹta òun ni ewé òdúdú. Ewé tí bàbá ńlá bàbá mi tí wọ́n já nìyẹn táwọn aláṣẹṣẹ mi já. Àgbìjí tòní ní òdúdú kẹrin ṣe ìjọba tó lẹ́jẹ̀jẹ̀ ọ̀tẹ́ láti owó òkúta sí àtúntò pẹ̀sẹ̀. Pẹ̀lú òkú Ọlọ́run ìgbà yóò máa dùn nínú iṣẹ́. Àmín. Tútù báyìí ní ti ewé òdúdú. Àmín. Gbèdégbèdé ní tọ̀dúdú. Àmín. Àsìkò rẹ̀ yóò máa dùn ní àmín. Kò ní kan alágbára Ọlọ́run. Àmín. Olúwa ìdùà. Gbogbo aláṣekù òun náà la fẹ́ ṣe yí o. Yẹ kó túbà, yẹ kó túṣẹ, ewé ọ̀ní àfilé olórí, kó máa jẹ́ ìfàyàbalẹ̀, kó máa jẹ́ ìdùnnú, kákòókò rẹ̀ ó rọrùn, kó yè kó má kú, kó máa dùn fún ẹ orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, ẹ bá fi mọ́ mi láyé. Ewé oyè bá ti dórí, tílẹ̀kẹ̀ sì ti dọ́rùn àti ọwọ́, ariwo sọ tílù ó sì máa ró lákọ lákọ. Bẹ́ẹ̀ làwọn ọlọ́dẹ ó máa yìnbọn sókè kẹ̀wù. Lẹ́yìn eléyìí ni baálé ó wá kọjá lọ sí orírun rẹ̀ láti lọ ṣe orò. Orò yìí ni wọ́n fi ń ṣe àdúrà wípé kí ìgbà rẹ̀ ó tu ìletò rẹ̀ lára. Bákan náà ni ó sì tún máa pe àkíyèsí àwọn ohun tó lẹ́tọ̀ọ́ láti ṣe kó lè bá a lo ipò náà pẹ́. Malẹ́rọ̀ àkókò ọmọ apẹ̀rọ̀ tán nílẹ̀ pẹ̀lú sẹ́lẹ̀ náà mo fẹ́ bá dáṣe oyè ìwọ̀ ẹ̀rọ ni ẹjọ́ jẹ́ wọ́n jẹ́ tẹ̀lé sani sí o.
Ipò rèé o ní ìrọ̀jú ọbẹ̀ ní ìrọ̀jú àwọn ìyá mi kọ́rọ̀ wọn rọ̀jú lójú oṣù lójú àjẹ́ ó ti lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ́ ìrọ̀jú àgbàdà à ń fẹ́ràn yẹn tó kí máa kó owó yẹn. Sabu ya ti line of ara rí ẹ̀rọ orí ń dùn. Inú ara ojú ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Pọ̀ntẹ̀sáyọ̀. Ọtí rẹ̀ o, mọ̀jẹ̀ kan tí lẹ́gbẹ̀ẹ́ mọ̀jẹ̀ kan fún lọ́gbà o. Ajímọ̀tí ètí, ajíjọba ìrárí, mọ̀jẹ̀ kan tẹ, mọ̀jẹ̀ kan tí o. Dídádọ́ àwọn ọgbà iyọ̀ náà rí ayọ́yọ́ gba ayọ̀ gbọ́mọgbọ́mọ. Lọ́fọ̀ ńlá bá lọ rè bá mú yọ̀ yọra. Àwa tá a bá mú yọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ayọ̀ ní kó máa bá wa rọ̀ bá jẹ́ lẹ́tù báyọ̀. Darí bànújẹ́ lẹ́yìn òye àjọ ní ẹjọ́ rí. Ọtí náà rí o, mọ̀jẹ̀ wọn tẹ, mọ̀jẹ̀ wọn tí ọmọdé ní jíníta bàóró. Ọmọ ṣègùn ní jíníta bàóró. Ọmọ abáláwo ní jíníta bàóró. Ọmọdé báyìí tó bá ta bàóró gómìnà bá mọ̀ fún bẹ́rẹ́. Ọmọ ṣègùn báyìí tó bá ta bàóró fún gómìnà mọ̀ fún bẹ́rẹ́. Tọ́mọ abáláwo báyìí tó bá ta bàóró tí ló wá mọ̀ ní àdìmọ́. Àgàtí ó rí bí a máa tọwọ́ àdàbò fún ọkùnrin kúlẹ̀ a máa dìde. Ọtí wá dọ̀tí òfin náà gbé. Àwọn kàwé ní ó dé fún kí ni ó dé fún àwọn. Erisẹ́. Ẹ̀sùn wẹ̀ mọ́lẹ̀. Yọ máa jì yọ fà ẹ̀jẹ̀ sí alábá. Lọ́wọ́ yẹn máa gbà ọ̀dà ń gbà mọ́. Yọ tó débi ẹsẹ̀ kejì dáa. Ẹ má kà sọ ọ́nà ẹ̀jọ̀. Ẹ má kà sọ ọ́nà ẹ̀. Ẹ bá kà sókè dáadáa. Ẹ̀ka ọ̀bẹ ta iye síwájú. Gbé òpin ẹ̀yìn, á fi ibẹ̀ náà. Oya ti yé. Pọ̀ntẹ̀sáyọ̀. Nígbà sáyọ̀ ọmọ ọ̀yọ́ mẹ́ta. Ọ̀fọ̀ ọtí dá. Ìjọ ọ̀sán, ibi odò yẹ̀ sí. Níbi odò ayé náà dé. A máa bọ̀ gbogbo lọ́ọ̀kan. A gbà báyìí, a kí bàbá mi balẹ̀ igbákejì bàbá lé àti balẹ̀ a máa kọjá lọ báyìí. Ó kàn kí A máa padà lọ tó tó gbogbo ọ̀nà ilé náà lẹ́yìn. Lábẹ́ sọ̀rọ̀ àgbọ̀dọ̀ mọ́tò farabalẹ̀ tẹ́yìn. Bóyá káwọn a máa lọ bẹ̀ dé wọn. A máa lọ bẹ̀. Wà á kàrà ẹsẹ̀ lásán. Ẹ̀rọ abẹ́lẹ̀ tẹ́. Ẹsẹ̀ lásán. Ẹ wọlé ṣúùtì bá.
ìgbà pọ̀pọ̀ ọwọ́ rẹ náà àbí kí ẹ bá ń gbà pọ̀. kò sí rọ́ńbẹ́ o òótọ́ ọ̀rọ̀ ni o. tó mú àjọba gbàwẹ̀ tó máa ní àwọn làwọn náà bàbá. àwọn ní ara rẹ̀ ìsáwọ̀. àwọn ọtí àwọn ẹ̀rẹ̀. ọmọọba moshood adébọ̀ oyèkànmí baálé ayédáadé ìdí òkùnkùn àjẹdó àjẹtọ́ àjẹfọwọ́páwú àjẹfèrègìjòbì àṣẹ ń tèdùmàrè.